Ámósì orí kẹsàn-án. Mo rí Olúwa, ó dúró ní ẹ̀bá pẹpẹ, ó sì wí pé, lu orí àwọn àtẹ́rígbà ìlẹ̀kùn, kí àwọn òpó kí ó lè mì. Fọ́ wọn sí orí àwọn gbogbo ènìyàn, àwọn tí ó ṣẹ́kù ni èmi yóò fi idà pa. Ẹni tí ó sálọ nínú wọn kì yóò ságbé, ẹni tí ó sá àsálà nínú wọn kì yóò gbàlà. Bí wọ́n tilẹ̀ wa ilẹ̀ lọ sí ipò òkú, láti ibẹ̀ ni ọwọ́ mi yóò ti tẹ̀ wọ́n. Bí wọ́n tilẹ̀ gun òkè ọ̀run lọ, láti ibẹ̀ ni èmi yóò ti mú wọn sọ̀kalẹ̀. Bí wọ́n tilẹ̀ fi ara wọn pamọ́ ní orí òkè Kámẹ́lì, èmi yóò wá wọn rí, èmi yóò sì mú wọn kúrò níbẹ̀. Bí wọ́n tilẹ̀ fi ara pamọ́ fún mi sí ìsàlẹ̀ òkun, láti ibẹ̀ ni èmi yóò ti pàṣẹ fún ejò kí ó bù wọ́n ṣán. Bí wọ́n tilẹ̀ lọ sí ìgbèkùn ní iwájú àwọn ọ̀tá wọn, láti ibẹ̀ ni èmi yóò ti pàṣẹ fún idà kí ó ṣá wọn pa. Èmi yóò sì tẹ ojú mi mọ́ wọn fún ibi, kì í sì ṣe fún rere. Olúwa, Olúwa àwọn ọmọ ogun, ẹni tí ó fi ọwọ́ kan ilẹ̀ náà tí ó sì yọ́, tí àwọn olùgbé inú rẹ̀ yóò sì ṣọ̀fọ̀. Gbogbo orílẹ̀-èdè yóò sì ru sókè bí rírú odò Náílì, tí wọn yóò sì tẹ̀rì bí odò Íjíbítì. Òun ni ẹni tí ó kọ́ ìtẹ́ rẹ̀ nínú àwọn ọ̀run, tí ó sì fi ìpìlẹ̀ rẹ̀ sọlẹ̀ ní ilẹ̀ ayé. Ẹni tí ó pe àwọn omi òkun, tí ó sì tú wọn jáde sí orí ilẹ̀ ayé. Olúwa ni orúkọ rẹ̀. Àbá ẹ̀yin ọmọ Ísírẹ́lì kò ha dàbí àwọn ọmọ Kúṣì sí mi, ni Olúwa wí. Èmi kò ha ti mú Ísírẹ́lì gòkè láti ilẹ̀ Íjíbítì jáde wá, àti àwọn Filistini láti ilẹ̀ Káfítórí, àti àwọn ará Árámù láti Kírì. Dájúdájú, ojú Olúwa Olódùmarè ń bẹ lára ilẹ̀ ọba tó kún fún ẹ̀ṣẹ̀. Èmi yóò pa á run kúrò lórí ilẹ̀. Síbẹ̀, èmi kò ní pa ilé Jákọ́bù run pátápátá, ni Olúwa wí. Nítorí èmi yóò pàṣẹ, èmi yóò sì mi ilé Ísírẹ́lì ní àárín àwọn orílẹ̀-èdè, bí a ti ń jọ nǹkan nínú àjọ̀, tí ó ró kínkín kì yóò bọ́ sórí ilẹ̀. Gbogbo àwọn ẹlẹ́ṣẹ̀ láàrín àwọn ènìyàn mi ni yóò ti ipa idà kú. Gbogbo àwọn tí ń wí pé, aburú kì yóò lé wa bá, bẹ́ẹ̀ ni kì yóò ká wa mọ́. Ní ọjọ́ náà ni èmi yóò gbé àgọ́ Dáfídì tí ó wó ró, èmi yóò dí odi rẹ̀ tí ó ya, èmi yóò sì gbé ahoro rẹ̀ sókè. Èmi yóò sì kọ́ bí ti ọjọ́ ìgbàanì, kí wọ́n lè jogún ìyókù Édómù àti gbogbo àwọn kèfèrí tí à ń pè nípa orúkọ mi, ni Olúwa ẹni tí yóò ṣe nǹkan wọ̀nyí wí. Ọjọ́ náà ń bọ̀, ni Olúwa wí, tí ẹni tí ń tulẹ̀ yóò lé ẹni tí ń kórè bá, tí ẹni tí ń fún èso àjàrà yóò lé ẹni tí ń gbìn bá. Àwọn òkè ńlá yóò sì kán ọtí wáìnì sílẹ̀, tí yóò sì ṣàn láti ara àwọn òkè kéékèèké. Èmi yóò sì tún mú ìgbèkùn Ísírẹ́lì ènìyàn mi padà bọ̀. Wọn yóò sì kọ́ ahoro ìlú, wọn yóò sì máa gbé inú wọn. Wọn yóò sì gbin ọgbà àjàrà, wọn yóò sì mu ọtí wáìnì wọn. Wọn yóò sì ṣe ọgbà pẹ̀lú, wọn yóò sì jẹ èso inú wọn. Èmi yóò gbin Ísírẹ́lì sí orí ilẹ̀ rẹ̀, a kì yóò sì fà wọ́n tu mọ́ láéláé kúrò ní orí ilẹ̀ tí mo fi fún wọn, ni Olúwa Ọlọ́run rẹ wí.